àti ọlọ́run ọba àlekèọlá a wà ní ọ̀kan nínú àwọn agbègbè Sẹ̀mẹ̀kírákè níbí Gayin Patime òun ni a wà ní agbègbè Sẹ̀mẹ̀kírákè níbí tí a wá jíṣẹ́ ọ̀kan nínú àwọn apá kan nínú àwọn ìyá wa tí wọ́n ń bẹ ní ìlú òkèèrè tí wọ́n gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ọba ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gbọ́ yé wípé Ànábì sọ wípé man nafasa kurbatin an akhihi ẹnikẹ́ni tó bá gbé ìnira kan kó fún ọmọ ìyá rẹ̀ tó bá dijọ́ gbé alkiyama ọlọ́wọ́ bó gbé ìnira alkiyama kó fún òun ni àwọn ọmọ ìyá yìí wọ́n gbọ́ yé wọ́n fi ní ìnira ń bẹ pẹ̀lú púpọ̀ nínú àwọn èèyàn nínú Ramadan yìí wọ́n wá ṣàwó wọ́n ṣàlẹ̀ wọ́n ṣọ̀nàjọ́ wọ́n kójọ wọ́n ní àwọn òfin àwọn ọmọ ìyá mùsùlùmí lọ́wọ́ káwọn náà bá lè gba àwẹ̀ yìí kán bá lè gbà ní ti ìdùnnú àti ìrọ̀rùn ọlọ́wọ́ bá tó ní ká rí irú eléyìí ṣe ọlọ́wọ́ máṣe bá wa san wọ́n lẹ́sàn-án rí irú eléyìí ọlọ́wọ́ máṣe ìjọ pọ̀ ń gbèsè ayé wa òun náà la fi wá bí la jíṣẹ́ fún àwọn ọmọ ìyá wa àwọn ọmọ ìyá wa wọn ní ká sọ fún yín pé gbogbo yìí tẹ̀ ná ọlọ́wọ́ bá ti máa ń dá àdápadà oore yóò dá àdápadà oore fẹ́ni kan wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. alhamdulilahi rabbil alamin wasalaatu wasalaamu ala mabu'uth wa rahmatan lil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlékèọlá ọba tó ní kí ọjọ́ òní kó tún bá wa lókè ẹ̀pẹ̀ a máa dúpẹ́ fún Ọlọ́run àwa dúpẹ́ fún àwọn tó ṣe onísábàbí tí gbogbo àwọn oúnjẹ yìí fi ń dé ìkíyà wa lónìí a dúpẹ́ fún Ọlọ́run ọba a sì dúpẹ́ fún àwọn náà nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tí ò bá lè dúpẹ́ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ nígbà tó bá ṣoore fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò lè mọyì Ọlọ́run pàápàá látara bẹ́ẹ̀ a mọyì Ọlọ́run a sì mọyì nǹkan tí wọ́n ṣe fún wa kí Ọlọ́run mọ́sà gbé ọlá wọn sókè gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ ní oore Ọlọ́run dákun jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́ gbogbo ìbéèrè wọn nínú oṣù Ramadan yìí Ọlọ́run dákun mọ́sà bá wa dáhùn rẹ̀ alibarika wàlá la hawla wàlá quwwata illa billah gbogbo àwọn ọmọ ìyá wa àwọn àfáwà tí ó wá bí láti wá gbé àwọn nǹkan ilé wa lọ́wọ́ àfi Ọlọ́run àtànábì àfi sìwọ́n tọ́nà pé gbogbo ìgbésí ayé tí wọ́n náà ọlọ́mọdé òbójú wọn. Rabbi ọ̀nà Ọlọ́run kó ṣàánú ẹni kọ̀ọ̀kan wa. Falimọ̀ àánú mọ̀ ayàdùn wà máa lè múre ìlàmútò ìní òkè fa o. Ọba tí máa ń gbọ́wọ́ ẹ̀dá sókè mọ́sà gbọ́wọ́ yín sókè o. Ọ̀yá Rabbi ọ̀nà ọlọ́mọdé ọba yín o àṣetì ọlọ́mọdé ọba yín o nǹkan tí ń já rẹ̀ mọ́jọ dọ́dọ̀ yín nǹkan tí ń jẹ́ mùsíbà mọ́jọ dọ́dọ̀ yín àgbéga nínú ayé àti ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run dákun mọ́sà yọ̀ǹda ẹ̀ fún yín gbogbo nǹkan tí wọ́n ń jẹ́ fọyàbalẹ̀ tẹ́sí òfin ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́ Ọlọ́run dákun mọ́sà yọ̀ǹda ẹ̀ fún wa àti àwa àti ẹ̀yin Ọlọ́run jẹ́ àmọ́ rí bá ti ṣe la hawla wala quwwata illa billahi inna a'tayna bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Nous avons ici quelques vivres que nous apportons à l'endroit de vous bénéficiaires que nous avons appelés ce matin. Et nous allons passer la parole à l'imam de la mosquée Koweït de l'Islam pour quelques prières à l'endroit des donateurs. Merci beaucoup. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله. Louange à Allah, Seigneur de l'univers, maître du jour de la rétribution. Celui-là qui agrée les œuvres de ceux-là qui contribuent à l'évolution de l'islam. Nous demandons à ce que la paix et la bénédiction d'Allah jaillissent sur le prophète Mohammed sallallahu alayhi wa sallam, celui-là que Dieu nous a envoyé pour nous orienter vers le droit chemin et être le bon exemple à suivre. Ce don, ça vient, comme il l'a dit, des frères béninois qui sont à l'étranger. Alors ce n'est pas forcément les Arabes qu'on va attendre avant de recevoir des dons. Ça veut dire qu'entre nous béninois aussi, que Dieu a agréé et que Dieu a honoré avec la richesse, on a commencé à penser à nos frères béninois qui sont là et qui n'arrivent pas à joindre les deux bouts comme cela se doit. Nous remercions très sincèrement ces frères et sœurs et nous demandons à ce que la grâce d'Allah continue à être de leur côté, que Dieu continue à leur faire miséricorde, que Dieu les protège là où ils sont là-bas, dans le pays d'autrui, que Dieu fasse prospérer leurs activités et que Dieu leur donne la récompense de ce qu'ils viennent de faire pleinement sans compter le jour de la résurrection. Et qu'Allah agrée tous les œuvres, qu'Allah accepte leurs prières et qu'il les exauce leurs doigts.
Nous demandons à ce que Dieu donne la longévité à notre frère aussi, qui a véhiculé le message. Il pouvait recevoir le message et ne pas délivrer, mais il a été sage et il a honoré la promesse comme cela se doit. Que Dieu vous récompense aussi de la meilleure façon et que le projet Easy Ramadan, Inch'Allah, avance au jour le jour, que cela évolue et que cela grandit sur toute l'étendue du territoire béninois.